Father. Thank you, Jesus. Jesus' name I pray. Amen. Ayọ̀ lọ́rọ̀ yìí kù lórí ọmọ yìí lórúkọ Jésù. Oníbàlójẹ́ òsì láyé yín, ayọ̀ ní ti yín. Kẹ́misọ́lá, ó máa sọ wípé ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Mọ́mí, yóò ṣe. Torí pé Bàbá ní orúkọ Jésù. Amen. Bàbá ní orúkọ láti Amen. Àpáta ayérayé ibi ti sáde. Mo gbé orúkọ rẹ̀ ká mo yìn ọ́ lógo lọ́jọ́ ìṣúná Ọlọ́run. Lórí Olúwa Kẹ́misọ́lá. Ọlọ́run alágbára mo gbé ọ̀gá. Nítorí pé ìgbẹ́jọ́ kan tí òní kò já sí ìbànújẹ́ fún mi lónìí. Olúwa mo gbé ọ̀gá lórí Olúwa Kẹ́mi wípé ìṣeré rẹ̀ ṣe ojú ẹ̀mí mi. Olúwa mo yìn ọ́ nítorí kò jẹ́ kí àyè rẹ̀ ó ṣòfò nínú ìdílé mi. Ọba àwọn ọba mo yìn ọ́ lógo nítorí wípé o jẹ́ kí èyí kó tún fún mi láyọ̀ lọ́jọ́ tòní. Mo dúpẹ́ ní ọwọ́ rẹ̀ Ọlọ́run alágbára ẹgbẹ́ ọpẹ́ mi ní orúkọ Jésù. Olúwa Kẹ́misọ́lá bó ṣe ń lọ ní orúkọ Jésù Ọlọ́run á máa bá ẹ lọ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ní orúkọ ti Jésù Ọlọ́run á tẹ́lẹ̀ ìjókòó rẹ̀ jù ọ́ lórúkọ Jésù. Ní ìjókòó ibi tí ò ń lọ lórúkọ Jésù ò ní rí ogun ẹlẹ́nìí. Mo gbàdúrà wípé ò ní rí ogun aláyàn méjì. Ó wà ní